Bàbá òbí ṣe é sọ̀rọ̀ àwọn ọmọdé small àwọn ti fi dùn. Ọlọ́run ó ti rà á pẹ́. Ẹ̀yọ́ tàbí ọ̀ṣọ́ mi ò yá dédé. Ẹ̀yọ́ tàbí ọ̀ṣọ́ mi ò yọ ọmọ ọkọ. Ẹ̀yọ́ pàpọ̀ ni ẹ̀kọ́ rí mọ́. Iṣẹ́ ló jẹ́ ọ̀pá ẹ̀kọ́ ṣẹlẹ̀ náà. Ọmọdé wà ń bẹ̀ bá bá dájẹ́. Olówó ọkọ̀ wà láàyè rẹ̀ pẹ̀lú. Ọlọ́run ó lè yọ. Tọ́jú tó lè lò sá. Owó bẹ̀rẹ̀ bọ̀ lọ́wọ́ àrùn. Ọ̀là mi ò dárí. Èmi yàtọ̀ sọ́ọ́lọ́pọ̀ láyé kọ́rẹ́nsì olóko. Èmi yàtọ̀ sọ́ọ́lọ́pọ̀ ọmọ kọ́rẹ́nsì ètò ìyàwó ẹ̀ kọ́dọ̀. Ẹni tá a gbé lẹ́yìn tá a tọ́jú fẹ́ yìí gé ní jẹ́bi kọ́rẹ́nsì àfikíṣọ́ lọ́rẹ̀ o. Ìyá táyé ẹ̀rọ táyé táyé tàgbà sádẹ́nu rẹ̀ ní kọ́rẹ́nsì. Ọ̀nà ọ̀gbẹ́ ẹbí òde ìṣọ́lá yìí máa sọ̀rọ̀. Mo ti sọ pé ẹgbẹ́ ọba ti mú wá, èmi ẹ̀ máa fọ́ ẹ. Kọ́lẹ́sì olóko ọmọ kékeré. Ṣé mo lè máa lọ ọ́fíìsì rẹ̀? Àbíbí sọ́nà rẹ̀. Táyé kọ́lẹ́sì ọmọ pàṣẹ. Ọmọ pàṣẹ yẹ, gbogbo ọmọ ọmọ bá wí ọmọ pàṣẹ yẹ. Mo ti ẹ̀gbọ́n kí ní kan tó tún sọ ìyẹn lánàá. Onídìbò àsọ̀rọ̀ bá ti sọ ọ̀rọ̀ rẹ̀. Ìwà tún kí ní kan. Kí ló ń bẹ lẹ́nu ẹ̀jọ̀ fẹ́ tú? Olọ́rọ̀ lẹ́nu, olọ́rọ̀ bá sọ lẹ́nu. Àjọ bá pàdé nílé ìpàṣẹ lójoojúmọ́. Ó ṣàmọ̀. Àwọn alárọ̀ ti yẹ lẹ́nu. Àwọn alárọ̀ ti yẹ lẹ́nu. Pàṣẹ lè sì lè gùn lórí ẹ. Tàbí wọ́n lè sì lè gùn lórí ẹ. Ó ní yàmà àwọn ọmọ kékeré. Kọ́ọ̀rẹ́ sì ṣọ́ra kẹ́kẹ́ má máa bó. Tó bá lè rò pé o ti gbòógì àgbà tán. Alága. Tí kọ́ọ̀rẹ́ sì bá lọ́rọ̀ ó ti gbòógì tán. Tó ló ń gbọ́dọ̀ kájọ ìyàlọ́ bá bẹ̀rẹ̀. Alága. Tẹ́lẹ̀ mo ti sọ fún ẹ pé ọmọ ẹrú ṣùgbọ́n nísàyẹ́ tó ti fọ́dúnfà olóńgbò ọmọ náà wọn olóńgbò jìgbọ́nà láàgbo mélòó olóńgbò kékeré ni ẹ tó jẹ́ pé kò sí nǹkan tá a fẹ́ ṣe fọlọ́gbò lẹ́yìn ká sọ sínú àpò
lẹ́yìn ká sọlọ́pọ̀ sínú àpò káfọ̀ òkúta sí ká lọ jù sínú omi kó máa bọ́ lórí lọ. Táyé ọmọ pé pàṣẹ pọ̀ gan nínú òun ayé. Kọ́rẹ́sì ọmọ pé pàṣẹ pọ̀ gan nínú òun ayé òtítọ́ fi wà ojú ọ̀rẹ́ jẹ́ kọ́rẹ́sì. Ìyá jẹ́ kó yẹ pé Táyé ìwà lògbè ní dẹ́kùtẹ̀ ògbè. Ìwà lògbè lè sọ̀rọ̀ ìyá ẹgbẹ́rẹ́. Táyé ṣèlú wà ní ìṣèlú lọ́dún sẹ́nu. Kọ́rẹ́sì èyí tó lórí máa fi ṣáàbì mi. Ìwà lògbè láyé òjò ṣẹ́ Táyé. Ṣé wà ní sọ̀rọ̀ lálẹ́ kan ṣe à? Ìwà lògbè ní dẹ́kùtẹ̀ ògbè. Ọ̀pọ̀ irú ìwà lògbè lè sọ̀rọ̀ ìyẹn. Àyùrọ̀ ṣèlú wà ní ìṣèlú lọ́dún sẹ́nu. Olóńgbò èyí tó lórí máa fi ṣáàbì mi. Ìwà lògbè láyé òjò ṣẹ́. Ṣé wà ní sọ̀rọ̀ lálẹ́ kan ṣe? Àwọn kò sáré ní ìpínlẹ̀ Bẹ́ẹ̀ni ìwà. Àwọn àti ọ̀dọ́ làkọ́ ní ìwà. Ọmọ ìlú ìwà yìí ló ń fi àárọ̀ rẹ̀. Òun lè ṣe sí yan sọ́wọ́ ìdáyé bẹ̀rẹ̀. Àti ṣe sí ilé ẹ̀sọ́ wà láàárọ̀ fọ̀rọ̀. Ọ̀nà méjì ló pín sí mo ṣe fẹ́ sọ. Èyí tó bá dé yìí sí ọ̀sán wọn. Ìlọ́gbọ́n ti ra ẹ̀rọ ìfowópamọ́ Táyé. Ṣé wà ní sọ̀rọ̀ lálẹ́ kan ṣe? Ìwà ló pè ní dẹ́kọ̀tà ọ̀gbọ́n. Ìwà ló sì lè sọ̀rọ̀ ìyẹn. Ṣèlú wà ní sọ̀rọ̀ ìtọ́jú sọ̀rọ̀. Èyí tó lọ́rùn máa fi ṣàfihàn. Ìlọ́gbọ́n ti ra ẹ̀rọ ìfowópamọ́. Ṣé wà ní sọ̀rọ̀ lálẹ́ kan ṣe? Honestly, ṣáàrí ti fi ìgbìlá sọ̀rọ̀. Ìyẹn mo jẹ́ táwọn olóyìnbó wọ́n sọ. Ilé ìdásíkò ẹ̀ṣọ́ lọ sí ìta. Táyé òkú ẹ̀ṣọ́ lọ síta. Lábàáyé àbálò lògbó síta o. Aláyé gáàsì, ó ṣe dáadáa fún ẹ. Tí ò bá wa ṣe dáadáa mọ́. Ṣáṣá ìlú. Ṣé wàá ní ìgbà wọn tó bí? Ẹgbẹ́ mi ló jẹ́ ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan. Èmi ní bẹ́ẹ̀ lọ́wọ́ nìkan, ìwọ nìkan. Lójú ẹ̀ dáhùn, a ti sọ wípé tuntun nígbàgbọ́, ojú ẹ̀ ti dé.